Show up, mumu. This your mumu na ain't too much, oh. Show up, mumu. Máa bọ̀ jàre òde. Ẹjọ́ jàre àti mi. Ibi tí wọ́n ti rà àpótí ni mò ń lọ. Magani ba. Òun ni. Ibi tí wọ́n ti ń ta àpótí ni wọ́n ti ń ta àpótí. Wàá Mutu. Òun ni. Ìwà Yámútù. Ìwọ ni. Òun ni. Yóò gbọ́n gbà tó sọ pé Yámútù lẹ́ẹ̀kan ni. Ìwọ ni. Mi ní Yámútù. Yẹ́nì pé tí máa tún nà báyìí tó máa bẹ̀ mí. Ọkọ mi, má nà, dání má nà. Kí n kò gbà ń dì nìkan. Yàtọ̀. Wọ́n ní ẹyọ di. Bẹ́ẹ̀ rí. Amílù sọnù bí lánàá wà kiri ẹni méjì ń wàrà. Wọ́n má mú yín. Wọ́n yẹ rí. Ọkọ mi jáde. Ọjọ́ àti mi. Mẹ̀lẹ̀ bébì. This your mumu na ain't too much, oh. Show up, mumu. Má jájú mi, má jájú mi. Tábà dìde lẹ́ni kó jẹ́, tábà dìde lẹ́ni kó jẹ́ tó gbọ́. Tábà dìde lẹ́ni kó jẹ́. Jẹ́ tábà dìde ní ṣé mo ní kó jẹ́. Mo tábà dìde lẹ́ni kó jẹ́. Ẹjọ́ jàre. Àǹtí ẹ má bínú. Ẹjọ́ ibi tí wọ́n ti ń ta pósí là ń lọ. Pósí. Ẹsẹ̀ àpósí. Mi ì sọ pé ó sí. Pósí ibi tí wọ́n ti ń ta pósí ni mò ń lọ. Pósí. Tọ́sí sàpósí. Sàsósí. Mi sọ pé mo fẹ́ sáṣọ sósì. Ẹ wo agbádá ní ọ̀tún rè. Ẹ wo òsì rè. Mi sọ pé sàsósì. Ibi tí wọ́n ti ń ta pósí. Pósí. Pósí náà mi ṣe pósí. Ibi tó ti ń ta pósí àbí pósí. Ẹ̀sùn mi ló ti mi lọ síbi tó ti ń ta pósí. Observation. Ta ló gọ̀dù nínú ẹ̀ ní àtiwọ́? Ọ̀dẹ̀ làwa dídín lóhùn. Eyé pè. Eyé pè. Ṣé ìjà yóò pè? Ó dẹ̀ pé àwọn ìfẹ́ gọ̀dù àwa lọ. Má sunkún. Má ti sunkún ní ìwọ̀n láìpẹ́ má sunkún. Yóò rí títí mo ṣe béèrè pé mi ò fẹ́ kí ó gọ̀dù wá lọ o. Ògọ̀ tó wà. Bí kan ṣe mi ò fẹ́ kó gọ̀ tó wà o. Dídín ní sẹ́. Kó gọ̀ tó wà. Ojú ọ̀. Ògọ̀ tó wà. Kó ṣàgọ̀ tó wà. Ògọ̀ tó wà. Kó gọ̀ tó wà. Àbórí bàbá ẹ̀ fẹ́ burú ni. Yẹ́ gbogbo àwọn ọkọ̀ tí mi ò láìkì ní máa bá jà o. Ẹ ká sàn. Ẹ pẹ̀lẹ́ jàre. Ṣé kò ṣe pé ó ń dá yín láàmú? Kò dá wa láàmú. Mo dẹ̀ gbọ́n pé sọ pé fẹ́ ra pósí. Bẹ́ẹ̀ni. Ẹ kú ọ̀rọ̀ èèyàn ẹ pẹ̀lẹ́. Àtà ló kú. Kí lẹ wí? Mo ní ẹ kú ọ̀rọ̀ èèyàn mo gbọ́n pé fẹ́ ra pósí. Ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ̀yin náà ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ̀yin náà ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ẹnìkan kò kún létí. Àwa náà ẹnìkan kò kú lé wa. Ṣé dídọ̀ ni kéèyàn kú kó lórí bí ara pósí? Kí ni àwọn fẹ́ fi pósí ṣe? Kò kàn yín, family problem ti wá nìyẹn. Àgọ́ pàdé àrùn ìdì. Wèrè ni yín ni. Bí tí máa tún bẹ̀rẹ̀ sí ní jà báyìí tún máa ẹ má bínú, èmi ò mọ̀ pé yín òkun lè yín o. Ibi tó ti ń ta pósí nìyẹn, tẹ́ bá ti yà báyẹn. Kẹ yà báyẹn kẹ máa lọ ẹ máa. Ìjọ náà ẹ ṣọ̀dọ̀ bàbá. Ẹ gbá báyìí. Kí ni wọ́n dẹ̀ ń ṣe látàárọ̀? Sẹ́yìn sí mi lórí o. Ẹ̀jẹ̀ sí mi lórí o. Ẹ̀rẹ̀ sí mi lọ́wọ́. Bẹ́ẹ̀ bọ́ ọkọ mi àbọ̀bọ̀. Pani ẹ mumu. Bó yí tán dàbí lọ kó pósí wá ní store kó ní kí n báyìí báyìí kó ní gbọ́ ìyá farabalẹ̀. Bẹ́ẹ̀ sàn. Gbogbo nǹkan ni mo láìgì mi ò láìgì gbogbo ìyàdé yàn jẹ́. Nítorí má bàjọ́ mi jẹ́ náà wà àti débi náà ti fẹ́ ra pósí. Kí ló fẹ́ kú? Bíbá yóò kí n ṣe ilé ẹkún, ẹ jọ̀ọ́ kí lẹ fẹ́? A fẹ́ ra pósí. Ta ló kú fún yín? Kí lẹ fi pósí ṣe? A fẹ́ ra pósí yẹn fún decoration ni. A máa fi ya fọ́tò. Fẹ́ ra pósí. Lẹ́wà ìgbà tẹ̀lé. Ṣé ẹ ti yà mí? Kò lè wù mí kí n fi pósí yẹn decoration ni. Ọ̀gá ẹni sí. Ẹ má sunkún fún wọn. Ẹ má sunkún fún wọn. Kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀? Òjò rọ̀. Òjò kankan ọ̀rọ̀ jàre òjò ọ̀rọ̀ adẹ̀ sí náà ọ̀dà. Yóò bá mi bẹ̀. Mo ní kó bá mi bẹ̀ yóò tún fẹ́ dúró sábẹ́. Kí ló máa dé ẹ̀ ń jẹ gbogbo yín gan? Ṣé lè gbé ẹ bá máa lọ jàre fẹ́ kó ṣì. Ẹ jẹ́ ẹ má bínú. Ẹ jẹ́ kí kọ̀tínú ọ̀rọ̀ mi. Wákà. Bàbá wa bínú sí wọn létà, bó sí la fẹ́ rà.
kò sí wàhálà ẹ ra pósí tẹ fẹ́ rà kẹ́ kọjá lọ sí family house yín kẹ́ lọ máa sunkún bẹ́ẹ̀ ẹ bọ́gà sọ̀rọ̀. ọ̀gá yín o. ọ̀gá lélẹ̀ ọ̀gá wa lélẹ̀. ọ̀gá yín ni. bẹ́ẹ̀ ni. kò sí wàhálà ẹ jọ ẹ má sunkún fún wọn ẹ má sunkún fún wọn ẹ jọ ṣé ọwọ́ tí ọ̀gá yín fi ń kan pósí lélẹ̀. bẹ́ẹ̀ ni pẹ̀lú ògo Ọlọ́run. ṣé àwọn náà nàdẹ́ kọ́ yín níṣẹ́. bẹ́ẹ̀ ni. ọwọ́ tó fi kọ́ yín níṣẹ́ rẹ̀. pẹ̀lú ògo Ọlọ́run. nǹkan ti jẹ́lẹ̀ o má lẹ́sẹ̀ wá mọ́ ẹ̀dá olóbùkún lọ́gà ọ̀gá ilé kan pósí ó dà fún ọ ní àmà ìjẹ́ káwò bóyá ọwọ́ rẹ̀ máa kan pósí. ọ̀gá yìí náà sọ̀rọ̀. Lẹ́fẹ́ ra pósí. àfẹ́rẹ́ àpósí ni. 3,000. èmi ò ní 3,025 ni mo ní o. 2,000. ẹ pósí ṣe 3,000 5,000 naira òun là ń ta pósí níbí báyìí sẹ́wọ̀n pẹ̀fẹ́ ra pósí. ní 3,000 ní 5,000. ó yẹ ẹ wá ọ̀gá. wọ́n ní kẹ́ mú owó tó bá wà lọ́wọ́ yín wá. 1,500. 1,500 and half. 1,500 and half. ẹ mú wá kò sí wàhálà. 30 naira. 30 naira. ìjìnrìn mẹ́ta ẹ ṣáà mú owó wá. Wọ́n jẹ yẹn. mo rò pé ní bàbá ẹ fẹ́ bú mo rò pé ní bàbá ẹ fẹ́ bú ó ń pè mí ní dídì àti ìyàwó mi. Má sunkún o. ilé bá ti ń ké ta lọ́nà tó ń ké wèrè ń ké ẹ ṣáà mú owó kó sí wa ẹ tún ẹsẹ̀ ń ṣàjọ yìí. ẹ lè gbé ká fi ṣe 3,500 ní àbàdàn. Àbí ọ̀dọ̀ náà. 1,500 ní àbàdàn. 1,500 ní àbàdàn. 1,500 ní ẹ àbàdàn. náà ti fi tọ́ gbogbo owó kọ́ ẹ kó sì dànù ẹ mówó wá jà ní. kó fún. má kájú. Mo rí pé mi ló bá fún lówó. ẹ jọ jáde ó yẹ ẹgbẹ́ pósí mú àká máa ẹ gbé má pósí lẹ̀. rọra màá bá yín gbé wálé ẹ má wọ ẹ má wọ orí ìlà màá bá yín gbé wálé. o ti jẹ́ kí àwọn ìyàwó mi sunkún. ìtẹ̀sán wa sórí pósí orí ẹ̀mí wa ló wà àti fẹ́ rà ká máa rí nílé lójoojúmọ́ àfẹ́rà pósí yẹn ká máa rí nílé lójoojúmọ́. Aláyẹ̀ tí gbogbo yín ṣe é sunkún jẹ́ ọmọ kékeré. Ayé ojú bàjẹ́ o. wọ́n máa ń ja aṣọ tí àwọn eléyìí ti ta o màá bá yín gbé wálé ẹ má wọ níjọ́ wo lẹ máa wá gbé pósí wá. ìrọ̀lẹ́ ilẹ̀ má gbé wá. ní sùúrù náà tàbá fẹ́ gbé pósí lọ náà ṣe nǹkan àgbè mọ́tò tàbá gbé pósí wá. ó lè lágbè. Mọ́lẹ́rù. Ọ̀jẹ̀lẹ̀ ìjà máa lọ. mọ́tò la máa fi gbé wá. má bá gbé wá ẹ jẹ́ ká fìlì fún bàbá wọn. yín gbé ẹ má wọ kò tí ì fún mi lówó Ẹ máa mú ṣéǹjì wá o. orí ẹ burú kó tún fún ẹ ní yòókù. Wọ́n fẹ́ràn ayá o. ṣé o mọ iye rìn tán nìkan tó débí. owó mọ́tò nǹkan tó wá bá yín gbé wá. Owó ti pè. owó ti pè. owó ti pè. Bàbá ẹ̀ yẹ. ológun. Bàbá ìyá rẹ̀. Bàbá ẹ̀ wò lọ. Bàbá ìyá àgbègbè yìí. Ayé orí ìbàjẹ́. Ìjọba gbọ́ mi máa gbọ́ ọ̀kadà o. Bàbá mi ò ní pa o. Ó ní pa o. Àbájá lọ. Wọ́n bàtà jẹ́ ká máa lọ.